Lónìí, a ó máa sọ̀rọ̀ lórí ẹ̀rọ agbohùnjáde ti ilé-iṣẹ́ Oraimo, eléyìí tí wọ́n pè ní Oraimo Sound Pro. Ní orílẹ̀-èdè Nijiria, ọdún ní ilé-iṣẹ́ Oraimo wọ́n yìí ṣe àìmọ̀ fún olóko. Ní ìgbà tí ẹ bá ra Oraimo Sound Pro yìí, tí ẹ bá tú inú rẹ̀, àwọn nǹkan tí ẹ ó bá ní ẹ̀rọ agbohùnjáde Oraimo fúnra rẹ̀ àti àwọn nǹkan mìíràn bíi wáyà tí ó fi lè gba iná sára, tí wáyà náà sì jẹ́ eléyìí tí wọ́n ń pè ní Type C. Ẹni tí ó bá fẹ́ ra irú agbohùnjáde yìí kí ó lè mọ̀ wípé òun ò nílò láti ra wáyà míì fún gbígba iná sára agbohùnjáde náà. Ẹ̀rọ agbohùnjáde Oraimo Sound Pro ni eléyìí, báyìí ni ó ṣe rí. Ẹ̀rọ ọ̀hún jẹ́ eléyìí tí ó dúdú, tí n kò sì tíì rí aláwọ̀ mìíràn nínú ẹ̀. Ní ara páálí ọ̀hún, àwọn ohun amuye tí ó wà ní ara rẹ̀ ni wípé agbohùnjáde náà kò jẹ́ dandan kí ó lo wáyà. Ẹ lè fi cháàjì fóònù yín, ẹ sì lè lo wáyà tí wọ́n ń pè ní auxiliary cord láti fi connect mọ́ fóònù yín tàbí ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà yín. Ohun àmúyẹ mìíràn tí ó wà níbẹ̀ ni wípé ó ní ẹ̀rọ tó ń gba ohùn fún ìgbà tí ẹ bá ní ìpè, tí ẹ bá ń gbọ́ orin lọ́wọ́ ní orí agbohùnjáde Oraimo yín. Àmúyẹ míì ni wípé ẹ lè fi memory card sí inú ẹ̀ láti fi gbọ́ orin, tí àmúyẹ tí ó sì kàn ní ara rẹ̀ ni wípé ẹ lè fi gbọ́ rédíò tí ó bá wù yín. Àwọn àmúyẹ mìíràn tí ó wà ní ara rẹ̀ ni wípé ọ̀nà méjì ni ó ti ń gbé ohùn jáde. Ó ń gbé ohùn jáde ní iwájú, ó dùn wò lójú, ó ṣe é gbé jáde kiri, ó dùn gbé kiri. Àti wípé tí ẹ bá fi ń gbọ́ rédíò, kedere ni ẹ ó máa gbọ́ ìkànnì tí ó bá wù yín láti gbọ́. Ẹ jẹ́ ká padà sí orí ẹ̀rọ agbohùnjáde Oraimo gangan fúnra rẹ̀. Ẹ̀rọ náà jẹ́ eléyìí tí ó ní ìkọ́wọ́ ní apá ọ̀tún, tí ó sì ní bọ́tìnì 5 lórí. Láti apá àlàáfíà wá sí apá ọ̀tún, àwọn bọ́tìnì tí ó wà ní ara Oraimo Sound Pro, ó jẹ́ bọ́tìnì kíní jẹ́ eléyìí tí ẹ lè fi tan Oraimo Sound Pro ọ̀hún. Ẹlẹ́ẹ̀kejì jẹ́ eléyìí tí ẹ fi lè dá orin dúró tàbí kí ẹ máa gbádùn orin yín lọ. Bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹta tí ó ní àpẹẹrẹ M ní orí, ó jẹ́ eléyìí tí ẹ fi lè gbé ẹ̀rọ agbohùnjáde yín sí FM tàbí radio station tí ó bá wù yín. Àwọn bọ́tìnì méjì tó kù ní eléyìí tí ẹ fi lè yín bí ó ṣe lọ òkè sí àbí bí ó ṣe wálẹ̀ sí, bí ẹ ṣe lè yí padà. Ní ẹ̀gbẹ́ bọ́tìnì tí ẹ fi lè tan Oraimo Sound Pro yín, iná kékeré kan wà ńbẹ̀ tí yóò máa ṣe atọ́nà pé agbohùnjáde yín wà ní títàn tàbí agbohùnjáde yín gba iná sára. Tí ẹ bá tẹ bọ́tìnì àkọ́kọ́, Power on. Bluetooth mode. Ohun tí yóò fọ́ jáde, òun nìyẹn. Tí ẹ sì lè fi gbọ́ orin àbí fi gbọ́ rédíò ní ìgbà tí ó bá wù yín. Power off. Mo ti ń lo Oraimo Sound Pro mi fún oṣù 6 báyìí, ṣùgbọ́n àwọn ohun àmúyẹ rẹ̀ pọ̀, ṣùgbọ́n ó ní àwọn ohun àbùkù. Oraimo Sound Pro ọ̀hún kò sí ibi tí n ò lè mú wọ̀ nítorí wípé ó dùn gbé kiri, ó sì dùn wò lójú, ó sì máa ń yára fi ara mọ́ fóònù tàbí
ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà tí ẹ bá fẹ́ lò pẹ̀lú. Ohun àbùkù tí ó wà níbẹ̀ ni wípé tí ẹ bá ń lo Bluetooth láti fi play orin àti gbóhùn jáde rẹ̀ kò ní jákè ju bí ó ti yẹ lọ. Ṣùgbọ́n tí ẹ bá lo ohun tí wọ́n ń pè ní aux cord yẹn, ó máa jẹ́ kí ó gbóhùn jáde ju bí ó ṣe mọ kékeré yìí lọ. Èyí ni òdìkejì Oraimo Sound Pro tí ibi apá àlàáfíà sì jẹ́ ibi tí ẹ lè fi memory card yín sí. Eléyìí tó tẹ̀lé jẹ́ ibi tí ẹ lè plug fóònù àbí nǹkan mìíràn sí tí kò bá síná, tí iná sì wà lára ẹ̀rọ agbóhùnjáde Oraimo Sound Pro yín. Ibi ẹlẹ́kẹta jẹ́ ibi tí ẹ lè fi auxiliary cord yín sí láti fi gbọ́ orin láti orí fóònù yín tàbí láti orí ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà yín. Ẹlẹ́kẹta sì jẹ́ USB-A tí ẹ lè fi charge rẹ̀. Eléyìí jẹ́ charger tí ó wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nijiria tí oníkálùkù sì ní nílé tí ẹ lè fi charge fóònù yín. A ò ní rí jù báyìí lọ lórí Oraimo Sound Pro. Ó dìgbà kan náà. Kí n tó máa lọ, Oraimo Sound Pro yìí jẹ́ eléyìí tí ẹ lè rí ní àwọn ilé ìtajà tí ó ń ta fóònù àti ẹ̀rọ kọ̀ǹpútà ní agbègbè yín, tí iye tí wọ́n sì ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí bí gbogbo nǹkan ṣe wọ́n, tí ó sì jẹ́ 11,000 naira, ẹgbẹ̀rún 11,000.